Isaac and Jacob, Jehovah, the man of war. His mercy endureth forever and ever. Oh, praise His holy name. Amen. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. Your mercy endureth forever. Oh, praise His holy name. Amen. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. Mercy endureth forever and ever. One more time. Almighty God, we just want to say we love you. Ọlọ́run Olódùmarè aṣáwá sọ wípé a fẹ́ràn rẹ. There's no one like Kò you. sẹ́ni tó dàbí rẹ. You are wonderful. You are glorious. Ìwọ ní ológo jùlọ. You are powerful. Ọlágbára. You are mighty. Ẹ̀yin ní Olódùmarè. You are kind. Ọwọ́ rẹ. You are loving. Ẹ ní ìfẹ́. There's no one like Kò you. sẹ́ni tó dàbí rẹ Olúwa. Please accept our worship in Jesus' Ẹ jọ̀wọ́ ẹ name. gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Thank you for Monday. A dúpẹ́ fún ọjọ́ Monday. Thank you for Tuesday. A dúpẹ́ fún ọjọ́ Tuesday. Thank you for A Wednesday. dúpẹ́ fún ọjọ́ Wednesday. Thank you for A Thursday. dúpẹ́ fún àná. Thank you for A tonight. dúpẹ́ fún òní. And thank you for what you will do A sì dúpẹ́ tomorrow. fún ìtẹ́ òtún ṣe lọ́la. Accept our worship in Jesus' Bàbá name. ẹgbẹ́ ìjọsìn wa lórúkọ Jésù. Father, thank you for January. Bàbá ẹ dúpẹ́ fún oṣù kejì. Thank you for February. A dúpẹ́ fún oṣù kejì. Thank you for A March. dúpẹ́ fún oṣù kẹta. Thank you for A dúpẹ́ April. fún oṣù kẹrin. Thank you for May. A dúpẹ́ fún oṣù karùn-ún. Thank you for June. A dúpẹ́ fún oṣù kẹfà. Thank you for A dúpẹ́ July. fún oṣù keje. Thank you for A August. dúpẹ́ fún oṣù kẹjọ. Thank you for A dúpẹ́ September. fún oṣù kẹsàn-án. Thank you for A October. dúpẹ́ fún oṣù kẹwàá. Thank you for A November. dúpẹ́ fún oṣù kọkànlá. Oh Lord, thank you for Bàbá December. ẹ dúpẹ́ fún oṣù kejìlá yìí. Accept our worship in Jesus' Ẹ name. gba ọpẹ́ wa lórúkọ Jésù. Tonight, Lónìí, visit your children. ẹ bẹ̀ wá ọmọ rẹ wò. Do something glorious. Ẹ ṣe ohun tí ó lógo. Do something we will never forget. Ẹ ṣe ohun tí a ò ní gbàgbé láéláé. All over the world, where your children are gathered together tonight, Káàkiri gbogbo ayé ibi tí àwọn ọmọ rẹ péjọpọ̀ lálẹ́ yìí. from the far east to the far west, Láti ìlà oòrùn títí dé ìwọ̀ oòrùn. from the far north to the far south, Láti àríwá títí dé gúúsù. please, Lord, Olúwa jọ̀wọ́. do something new in our lives. Ẹ ṣe ohun tuntun nínú ayé wa. At the end of everything, Lópin ohun gbogbo. let your name be glorified. Kí a lè yin orúkọ mímọ́ yín lógo. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. Let someone shout hallelujah. Kí ẹnìkan ké hallelujah. Now, I want you to shake hands with 2 or 3 people Bọ̀wọ̀. and
tell them with all boldness and say, you will celebrate with me soon. Amen. Bá mi bọwọ́ lọ́wọ́ ẹni méjì tàbí mẹ́ta pẹ̀lú ìgboyà wípé láìpẹ́ wàá wá bá mi ṣe àjọyọ̀. If you believe that, shout hallelujah. Tó bá gba ilé ìgbọ́ kí hallelujah. Then you may please be seated, Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a jókòó. except those who were born in the month of December. Àyàfi àwọn tí a bí nínú oṣù kejìlá. If you are born in the month of December, stand on your feet. Tí a bá bí ọ nínú oṣù kejìlá, jọ̀wọ́ dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Father, I want to bless your holy name for your children born in the month of December. Bàbá mo bùkún fún orúkọ mímọ́ rẹ fún àwọn ọmọ rẹ tí a bí nínú oṣù kejìlá. December is the last month of the year. Oṣù kejìlá ní oṣù tó gbẹ̀yìn ọdún. And so I commit all these your children into your hands. Mo wá fi gbogbo àwọn ọmọ rẹ yìí lé ọ lọ́wọ́ Olúwa. Let all their problems end tonight. Kí gbogbo ìṣòro wọn kí ó dópin lálẹ́ yìí. Let all their difficulties end tonight. Kí gbogbo hílàhílo wọn kó dópin lálẹ́ yìí. And then give them a brand new beginning. Kí ẹ sì fún wọn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. A new beginning of joy, Ìbẹ̀rẹ̀ ọ̀tun ayọ̀. of Ti success, àṣeyọrí. of progress, Àti ìlọsíwájú. of promotion, Àti ti ìgbéga. of everything miraculous. Àti ohun gbogbo tí ó ṣe ti ìyanu. And let them serve you to the end. Kí wọ́n sì sìn ọ́ dópin. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. Amen. Àmín. December children, congratulations. Ẹ̀yin ọmọ oṣù kejìlá kí yín koríire. God bless you. Ọlọ́run kí ó bùkún fún yín. As at 6 p.m. this evening, Lẹ́ẹ̀kan bí aago mẹ́fà alẹ́ yìí. Títí di aago mẹ́fà alẹ́ yìí. the number of babies born during the Congress had risen to 36. Iye àwọn ọmọ tí a bí nínú ìpàgọ́ yìí ó ti di mẹ́rìndínlógójì. And there were 2 sets of twins today. Àwọn ìbejì lọ́nà méjì la bí lónìí. The first set was 2 boys. Àwọn àkọ́kọ́ ọkùnrin méjì ni wọ́n. The second set was 2 girls. Èkejì náà obìnrin méjì. The total number of children born today actually up to that period was 8. Bí àwọn ọmọ tí a bí nígbà yẹn ti jẹ́ mẹ́jọ. 6 boys and 2 girls. Ọmọkùnrin mẹ́fà ọmọbìnrin méjì. And so now we have 22 boys Nísinsìnyí a ní ọmọkùnrin méjìlélógún and 14 girls. àti obìnrin mẹ́rìnlá. It looks as if this Congress is for the boys. Ó dàbí pé àwọn ọmọkùnrin la gbé ìpàgọ́ Let the yìí fún. boys shout, praise the Lord. Àwọn ọkùnrin ní Olúwa lógo. And let the girls shout, hallelujah. Kí àwọn obìnrin kí hallelujah. All right, let me make some announcement very quickly. Kí n ṣe àwọn ìfitónilétí díẹ̀ lọ́gán. On December 31, if the Lord has not returned, Ní ọjọ́ kọkànléníọgbọ̀n oṣù kejìlá tí Olúwa ò bá tíì dé. there will be service of songs here as usual. Ìsìn orin yóò wà níhìn bí a ti máa ń ṣe é. But before the service of song, there will be the last Holy Communion service of the year. Ṣùgbọ́n ká tó ṣe ìsìn orin yẹn, a ó kọ́kọ́ jẹ oúnjẹ ilé Olúwa ìtókẹ́yìn fún ti ọdún yìí. And that will all move us to the crossover service. Ìyẹn náà ni yóò sì wá mú wa lọ sí àìsùn ọdún tuntun. The theme Àkọlé that God gave us for the crossover service is rather a strange one. ohun tí Ọlọ́run fún wa fún ìsìn ti àìsùn ọdún tuntun yẹn ó jẹ́ èyí tó lágbára gidi. The title is The Battle is Not Yours. Òun náà ni wípé ogun yìí kì í ṣe tiẹ̀. So December 31, Ní ọjọ́ kọkànlélọ́gbọ̀n, if you want to join me and my family here, you are welcome. tó bá fẹ́ wá darapọ̀ mọ́ èmi àti àwọn ẹbí mi níhìn, a kí ọ káàbọ̀. If you want to hold the service in your various churches, that's perfectly okay. Tó bá sì jẹ́ inú ìjọ titi yín ní kọ̀ọ̀kan lẹ ti fẹ́ ṣe ìsìn náà, ó dára bẹ́ẹ̀. Because there will be people in the neighborhood who come to church once a year. Torí àwọn tó wà ládùúgbò míì tó wà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún wọ́n máa ń yọjú sílé ìjọsìn.
But if you want to hook up with us by around 11 o'clock on that night, you're welcome. ṣùgbọ́n tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa náà lórí ẹ̀rọ ayélujára ní nǹkan bí aago 11 a kí yín káàbọ̀ bákan náà. The January Holy Ghost service, ìsìn ẹ̀mí mímọ́ tóṣù kínní ọdún, which is the first Friday, tí ṣe ti ọjọ́ Jímọ̀ àkọ́kọ́, has a theme, àkọlé rẹ̀ náà sì ni Let There Be Light. kí ìmọ́lẹ̀ kí ó wà. Let there be light. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Tomorrow, that is Saturday, Ní ọjọ́ Sátidé in the morning, láàárọ̀, the elders will be around to lay hands on all those who want hands to be laid on them. àwọn àgbààgbà yóò wà ní àrọ́wọ́tó wa láti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún àwọn tí wọ́n bá fẹ́, For healing, fún ìwòsàn, deliverance, ìtúsílẹ̀ baptism in the Holy Spirit, àti baptisi ti ẹ̀mí mímọ́ beginning at 11 a.m., I think. láti aago 11. So, whether here or in the old auditorium, Bóyá níyìn tàbí gbọ̀ngàn tàtijọ́, the pastors will be around. àwọn àlùfáà yóò wà níbẹ̀. In the evening, Nírọ̀lẹ́, we'll be having an anointing service a ó ní ìfàmìróróyàn because we need anointing to retain your turnaround. nítorí ẹ nílò ìfàmìróróyàn láti lè jẹ́ kí ìyípadà ńlá yín yìí kó jẹ́ bántálẹ́. That anointing service will also be preceded by a Holy Communion service. Ṣáájú ti ìfàmìróróyàn náà, a ó tún jẹ oúnjẹ olólùwà bákan náà. Now, as for those who will want to go with us on pilgrimage to Israel next year, Àwọn tí wọ́n bá fẹ́ tẹ̀lé wa lọ sí ilẹ̀ Ísírẹ́lì ní ọdún tó ń bọ̀, if you have not registered already, tí ẹ ò bá tí ì fowókọ́lẹ̀, you can do so online. a ó lè ṣe bẹ́ẹ̀ ní orí ẹ̀rọ ayélujára Just by going to www.rccg.org, láti lọ sí orí ibi tí wọ́n sọ yẹn. and then you click on Israel 2020 Ẹ wá tẹ Ísírẹ́lì 2020. and follow the instructions. Ẹ tẹ̀lé ohun tí ń bẹ ń bẹ̀. We have to, if you want to register, you have to do so very early Tí a bá fẹ́ fowókọ́lẹ̀, ẹ ní láti ṣe bẹ́ẹ̀ kánmọ́kánmọ́. because there's limited hotel accommodation for us. Ibi tí a lè gbàlejò sí, ó ní ìdíyelé. Thank you, Lord. Bàbá ẹ ṣeun. Turn to the fellow next to you and say, I'm not here to joke tonight. Sọ fún ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé n ò wá ṣàwàdà ní ìlálẹ́ yìí. What about you? Ìwọ ńkọ́? In the next 1 hour or so, Nǹkan bíi wákàtí kan sí, destinies will be changed permanently. a ó yí àwọn àyànmọ́ kan padà sí dáadáa. Mark chapter 10, Ìwé Máàkù orí 10 from verse 46 to 52. bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 51 dé 52. And I want to thank God for the ministers of God who have spoken before me. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú mi lálẹ́ yìí. They've done fantastic works. Wọ́n ti ṣiṣẹ́ takuntakun. The Almighty God will bless you, bless your ministries. Ọlọ́run Olódùmarè á bùkún fún yín àti iṣẹ́ ìránṣẹ́ yín. Every minister of God here who Gbogbo have come, àwọn òjíṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ ìpàgọ́ yìí, before this night is out, kí àṣálẹ́ yìí ó tó parí. you will rejoice that you came. Amen. Gbogbo yín ni ẹ ó yọ̀ pé ẹ wá. And they came to Jericho, and as he went out of Jericho with his disciples and a great number of people, blind Bartimaeus, the son of Timaeus, sat by the highway side begging. Wọ́n sì wá sí Jericho. Bí ó sì ti ń jáde kúrò ní Jericho pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú ọmọ Tíméù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. And when he heard that it was Jesus of Nazareth, he began to cry out and say, Jesus, thou son of David, have mercy on me. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni,
ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rárá wípé Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. And many charged him that he should hold his peace. But he cried the more a great deal, Thou son of David, have mercy on me. Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n ó sì ń kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. And Jesus stood still and commanded him to be called. And they called the blind man, saying unto him, Be of good comfort, rise, he calleth thee. Jésù sì dẹsẹ̀ dúró, ó sì pàṣẹ kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé, Tújú ká, dìde, ó ń pè ọ́. And he, casting away his garment, rose and came to Jesus. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. And Jesus answered and said unto him, What wilt thou that I should do unto thee? The blind man said unto him, Lord, that I might receive my sight. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran. And Jesus said unto him, Go thy way, thy faith hath made thee whole. And immediately he received his sight and followed Jesus in the way. Jésù wí fún un pé, Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn lé ọ̀nà. Immediately, Lójú kan náà, someone will receive a miracle tonight. ẹnìkan á ríṣẹ́ ìyanu ẹ̀gbà lálẹ́ yìí. I told those of you who have been with us since Monday Mo sọ fẹ́yìn tí ẹ ti wà pẹ̀lú wa láti ọjọ́ Ajé that we will spend the whole week looking at the story of Bartimaeus. wípé ọ̀sẹ̀ kan gbáko la ó fi wo ìtàn Bátíméù. Unfortunately, 1 week is gone and we have not even started scratching the surface. Ọ̀sẹ̀ kan náà ló ti lọ yìí o, síbẹ̀ àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. So many things about this story that we just have to leave out now. Ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ nínú ìtàn yìí tó jẹ́ pé a ní láti yọ ọ́ kúrò. For Fún example, àpẹẹrẹ, Bartimaeus, Bátíméù, the son of Timaeus, ọmọ Tíméù, that alone will take 1 hour. èyí nìkan gan yóò gbà wá ní wákàtí kan gbáko. Because Bartimaeus came from a good home, Nítorí pé Bátíméù wá láti ilé dáadáa, an important home. ilé pàtàkì. Somehow he ended up a beggar by the roadside. Ṣùgbọ́n ó wá di ẹni tí ń ṣagbe lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà. And if you go out today, Tó bá wá jáde lónìí, you'll be amazed that many of the area boys came from important homes. yóò yà ọ́ lẹ́nu pé àwọn ọmọ tí ń ṣe páǹlé káàkiri lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà àwọn ilé dáadáa wọ́n ti jáde wá. By the time you really study this passage very well, Nígbà tá a bá fi ojú sùnùkùn wo ẹsẹ̀ Bíbélì yìí dáadáa, you discover that problems are not limited to poor homes. a rí i pé kì í ṣe àwọn ilé tí wọn ò ti rí nǹkan jájẹ nìkan ni wàhálà wà. You will discover that the devil does not respect your titles. A rí i wípé èṣù kò bọ̀wọ̀ fún ipòkípò téèyàn bá wà. Sickness does not recognize that you have a doctorate degree. Àìsàn ò sì fẹ́ mọ̀ pé o jẹ́ ọ̀mọ̀wé. But thank God for Jesus Christ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ fún Jésù Kristì. He can solve the problem of the big and the problem of the small. Ó bó ṣe ń wo ìwàhálà titi ọlọ́lá bẹ́ẹ̀ ló ń wo ti tálákà sàn. And he will solve your problem tonight. Yóò sì wo ìṣòro tiẹ̀ náà sàn lálẹ́ yìí. How he descended from being from a great house to becoming a beggar by the roadside, that's a long story. Bó ṣe wá di ẹdun arinlẹ̀ ọmọ tá a bí nílé eré tó wá dẹni tí ń ṣagbe lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, ìtàn ńlá ohun tó yẹ ká fojú sùnùkùn wò rèé. But we have seen several things, we have learned several things. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ohun, a sì ti kọ́ àwọn ẹ̀kọ́ káàkiri. And the fact that he heard. A ti gbọ́ ẹ̀ka ẹ̀kọ́ lórí pé ó gbọ́. We have learned from the fact that he started by saying, Jesus, thou son of David. A ti kọ́ ẹ̀kọ́ nípa wípé ohun tó fi bẹ̀rẹ̀ ní Jésù ọmọ Dáfídì. We have learned that he prayed desperately. A sì ti kọ́ ní ẹ̀kọ́ ní pé ó gba àdúrà àwí ìyanu. Etc. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But tonight, Ṣùgbọ́n lálẹ́ yìí, because of our limited time, nítorí àkókò wa tó ti ń lọ, I need to let you know mo fẹ́ kó o mọ̀
that I'll be calling on you to stand and pray. pé lóòrèkóòrè a ó máa pè wá pé kí a dìde kí a láti gbàdúrà. Because this is not a night for just sitting down casually. kìí ṣe alẹ́ tí a ó kàn jókòó tẹ́tẹ́rẹ́ leléyìí. But of course, like I've always said, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, when I ask you to stand up and pray, nígbà ń bá ní kí ẹ dìde láti gbàdúrà, I'm only talking to the young ones. àwọn ọ̀dọ́ ni mò ń bá wí. The elders can sit down and pray. àwọn àgbàlagbà lè jókòó kí wọ́n máa gbàdúrà. The young ones are those who are younger than I. àwọn ọ̀dọ́ ni àwọn tí ọjọ́ orí wọn ò bá tì tó ti tèmi. The old ones are those who are older than I. àwọn àgbà sì ni àwọn tí wọ́n bá jù mí lọ. I am 77. ọdún mẹ́tàdínlọ́gọ́rin ni bàbá wa. So if you are younger than 77, bí ọjọ́ orí tí ò bá tí ì tó ọdún mẹ́tàdínlọ́gọ́rin, you are young. ọmọdé ni ọ́. So let all the young ones shout hallelujah. kí ẹ̀yin ọ̀dọ́ ẹ kí hallelujah. From the story of Bartimaeus, láti ìtàn Bátíméù, the first thing that should hit you hard ohun àkọ́kọ́ tó yẹ kó kàn ọ́ kú is that your turnaround begins òun náà ni wípé àyípadà rẹ ó bẹ̀rẹ̀. the moment you say enough is enough. ní kété tó o bá sọ pé ó tó gẹ́. The moment you decide no more suffering, kété tó o bá pinnu wípé ìyà tó gẹ́. no more sickness, kò sí àìsàn yìí ó tó gẹ́. no more loneliness, àdágbé àdásọ̀ tó gẹ́. no more fruitless efforts, àṣe ìríjẹ ó tó gẹ́. no more barrenness. ìyàgàn náà tó The gẹ́. moment you say enough is enough, ní kété tó o bá sọ wípé ó tó gẹ́, your turnaround begins. nígbà náà ni ìyípadà rẹ bẹ̀rẹ̀. And I know without any doubt mo ti mọ̀ láìsí àní-àní that there is someone here today who is tired of suffering. ẹnìkan bẹ níyìn tí ìyà ti sú. If you are that fellow, let me hear you shout hallelujah. tó bá jẹ́ wọlé ẹni náà kí hallelujah. You see, it is written in the Word of God. a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. In Matthew chapter 18, verse 18. Matthew orí kejìdínlógún ẹsẹ̀ kejìdínlógún. Matthew 18, verse 18. Matthew orí kejìdínlógún ẹsẹ̀ kejìdínlógún. The Bible says, Bíbélì wípé whatsoever you bind on earth ohunkóhun tí ẹ̀yin bá dè ní ayé shall be bound in a ó heaven. dè ní ọ̀run. And whatsoever you loose on earth ohunkóhun tí ẹ̀yin bá sì tú ní ayé yìí shall be loosed in heaven. bá ò tú ní ọ̀run. Now, Bible scholars àwọn tí ń kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ nínú Bíbélì said what was written there originally pé ohun tí a kọ síbẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá is that whatever you allow pé ohunkóhun tó bá fààyè gbà on earth láyé yìí is allowed in a heaven. fààyè gbà á fún ọ náà látọ̀run. Whatever you refuse on earth ohun tó bá kọ̀ láyé yìí is refused in heaven. a kọ̀ ọ́ fún ọ látọ̀run náà bákan náà. I don't know about n you. ò mọ nípa tiẹ̀ o. I refuse sickness. mo kọ̀ àìsàn. I'm talking about myself. nípa tara mi ni mò ń sọ. I refuse sorrow. mo kọ̀ ohun tí à ń pè ní I ìbànújẹ́. refuse poverty. mo kọ̀ àìní. I refuse bondage. mo kọ̀ ìgbèkùn. I refuse stagnation. bẹ́ẹ̀ ni mo kọ̀ ìdúró tiiri. I refuse sorrow. mo kọ̀ ìbànújẹ́. Bartimaeus decided Bátíméù pinnu that enough is enough. pé ó tó gẹ́. And on the day you say enough is enough, lọ́jọ́kọjọ́ tó o bá ti pinnu pé ó tó gẹ́. that's the day you will pray desperate prayer. ọjọ́ náà ni wàá wá gba àdúrà bíi àdúrà ìyanu. That's the day God is going to answer. ọjọ́ náà lọ́lọ́run ó sì dáhùn. For example, in 2 Kings chapter 4, fún àpẹẹrẹ nínú ìwé ọba kejì orí ìkẹrin. 2 Kings chapter 4, ìwé ọba kejì orí ìkẹrin. from verse 1 to 7, ẹsẹ̀ kìíní dé ìkeje. the Bible tells us about the widow of one of the sons of the prophets. bíbélì sọ fún wa nípa ọ̀kan lára àwọn opó àwọn ọmọ wòlíì.
who was heavily in debt. tí ọkọ rẹ̀ fi gbèsè lẹ̀ fún Every day, lójoojúmọ́. when they saw her and they greeted her, Nígbà wọ́n bá kí i, "Sister, how are you?" bó o ní arábìnrin, "Oh, praise the Lord. a ní àlàáfíà ló ń wà. The Lord is good." Olúwa dára. But the day the creditor came Ṣùgbọ́n lọ́jọ́ táwọn tó jẹ ní gbèsè wá, and said, "If you don't pay by tomorrow, tó o bá sanwó yìí títí dọ̀la, your children are gone." pé àwọn ọmọ rẹ o. They saw Wọ́n her lọ that nìyẹn. day and said, Òótọ́ yẹn àwọn èèyàn kí i, wọ́n béèrè pé "Sister, how are you?" bó o ní nǹkan arábìnrin. She said, "All is not well, Ó ní kì í ṣe bó a ṣe rí lórí o. but all will be Ṣùgbọ́n ohun well gbogbo ló máa já sí rere today." lónìí. You see, the word of God made it clear Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kí ó yé wa kedere. in James chapter 4 verse 2. Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ kejì. James 4 verse 2. Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ kejì. God says, "You have not because you ask not." Ọlọ́run sọ wípé o ò ní nítorí pé ẹ ò béèrè. Oh, better be asking. Mo ti ń béèrè. As we learned yesterday, Gẹ́gẹ́ bí a ṣe rí kọ́ lánàá, we have casual prayers, àwọn àdúrà yẹpẹrẹ wà, we have ordinary prayers, àwọn àdúrà lásán wà, we have desperate prayers. ṣùgbọ́n a ní àwọn àdúrà àwí ìyanu. Jesus Christ said Jésù wí pé in John chapter 16, Jòhánù orí kẹrìndínlógún verse 24, ẹsẹ̀ kẹrìnlélógún. John 16:24, Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ he kẹrìnlélógún. was talking to the disciples who have been walking with him for 3 years. Àwọn ọmọ ẹ̀yìn tí ń bá àárín fọdún mẹ́ta ló ń bá sọ̀rọ̀ ńbẹ̀. He said, "Hitherto you have asked nothing in my name." Ẹ ò béèrè ohunkóhun lórúkọ mi 3 years. lẹ́yìn ọdún mẹ́ta. We then turned to them and said, "Ask Ó wá sọ kọjú sí wọn pé ẹ béèrè till your joy be full." títí ayọ̀ yín yóò fi kún. We're going to pray some dangerous prayers tonight. A ó gba àwọn àdúrà kan tó léwu lálẹ́ yìí. When we begin to pray them, if you find them too dangerous for you, don't pray. Tó o bá rí i pé wọ́n ti léwu jù fún ọ, má gbà á o. We pray some dangerous prayers in Abuja A gba àwọn àdúrà tó léwu báyìí ní Àbújá last month, ní oṣù tó kọjá. and some people contacted me after that. Àwọn kan wá wọ́n bá mi sọ̀rọ̀ lẹ́yìn yẹn. Daddy, what kind of prayers are that? Ṣé dádì irú àdúrà wo nìyẹn? We thought you were a gentleman. A rò pé tá a bá fi omi sí yín lẹ́nu, a bá ń bẹ̀ ni. I said, "That's true. Pé òótọ́ lẹ sọ. Jesus is the Lamb of God." Jésù Kristì ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ni. But from my own little study of him, Ṣùgbọ́n nípa ẹ̀kọ́ kékeré tí mo kọ́ nípa rẹ̀, he's also the Lion of Judah, òun náà ni kìnìún ẹ̀yà Júdà. and he can roar once in a while. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a sì máa bú ramúramù. And he's about to roar again here tonight. Amen. Yóò tún bú ramúramù ní ìlànà lónìí. I showed them. Mo wá fi hàn wọ́n. I said, when the children of Israel were going to the promised land, Pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń lọ sí ilẹ̀ ìlérí, the Red Sea blocked the way. Òkun Pupa ó dé wọn lọ́nà. God tore the Red Sea into two. Ọlọ́run wá pín Òkun Pupa náà sí méjì. Pharaoh and his army followed them. Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ ń tẹ̀lé. God drowned them. Ọlọ́run wá mú kí omi kó sin wọ́n. I said, when you go on in the scriptures, Níta bá wọnú Bíbélì dáadáa, some people were trying to hinder Moses from fulfilling his destiny. àwọn kan wọ́n ń fẹ́ dé Mósè lọ́wọ́ tí wọ́n ò fẹ́ kó mú ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé rẹ̀. Moses asked the ground to open and swallow them up. Mósè kàn ó ní kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì. I said it is in the Bible. Ìbẹ́nu Bíbélì náà, And when Joshua was fighting, nígbà tí Joshua ń ja ìjà, some people that seemed to be too strong for him, àwọn kan wà tó dàbí pé wọ́n lágbára jù ú lọ. God dropped bombs from heaven. Ọlọ́run wá ju àdó olóró láti ọ̀run wá. I said in 2 Kings chapter 1,
nínú àwọn ọba kejì orí kìíní from verse 9 to 12. láti ẹsẹ̀ kẹsàn-án dé ìkejìlá. 2 Kings 1, ọba kejì orí kìíní 9 to 12. ẹsẹ̀ kẹsàn-án dé ìkejìlá. When some people said they have come to arrest Elijah, nígbà táwọn kan ní àwọn ti wá láti mú èlíjà ní pápá, he called down fire from heaven ó pe iná sọ̀kalẹ̀ láti òkè wá. and roasted them. ńṣe ni ó sọ wọ́n di eegun. They said, but all those ones are in the Old Testament. májẹ̀mú láéláé ní gbogbo ìtẹ̀ ń sọ yẹn wà bàbá. We're in the New Testament. nísinsìnyí májẹ̀mú tuntun láwà. I said I know a little bit about the Bible. mo mọ bíbélì díẹ̀. I know that in the New Testament, mo mọ̀ pé nínú májẹ̀mú tuntun náà. in Acts of the Apostle chapter 5, nínú ìṣe àpọ́sítélì orí ìkarùn-ún. when two people wanted to pollute the joy of Peter, nígbà tí àwọn méjì kan fẹ́ sọ ẹyin òbu sínú ayọ̀ pétérù. he decreed that the two of them should die the same day. lọ́jọ́ náà ló pa àṣẹ kí àwọn méjèèjì di òkú lọ́jọ́ kan náà. Husband and wife. ọkọ àtìyàwó. I said there was a time mo tún wá sọ pé àsìkò kan ń bẹ when Paul, tí pọ́ọ̀lù, the apostle of grace, àpọ́sítélì orí ọ̀fẹ́, not the apostle of law, kì í ṣe àpọ́sítélì tí ó Apostle of grace. àpọ́sítélì orí ọ̀fẹ́ ni. found that a sorcerer was disturbing his work. ó rí i pé abókù sọ̀rọ̀ kan ó ń dí iṣẹ́ rẹ̀ lọ́wọ́. And he decreed that he will be blind. ó sì pa àṣẹ pé kó di afọ́jú. That's in the New Testament eléyìí also. náà wà nínú májẹ̀mú tuntun. I said, if I have any apology at all, tó bá jẹ́ pé mo ní gáfárà kankan láti tọrọ, maybe we've been gentle for too long. mo á sọ pé bóyá a ti gbọ̀jẹ̀gẹ́ jìnnà. Stand on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Lift your voice to the Almighty gbé God, ohùn rẹ sókè sí ọlọ́run olódùmarè loud and clear. ní kókè kedere. I say, Father, wípé bàbá, anyone who will not allow me reach my goal, ẹnikẹ́ni tí ò ní jẹ́ ń débi ìlépa mi, any method you want to use, ọ̀nàkọnà tó o bá fẹ́ gbà olúwa, remove them. mú wọn kúrò lórí ilẹ̀ alààyè. You want to tear them, tear them. bó o bá fẹ́ fà wọ́n ya fà wọ́n ya. Drown them, drown bó o them. bá fẹ́ fi òkú gbé wọn You want to lọ. bury them alive, bury them láti alive. gbọ́ kílẹ̀ òlanu gbé wọn mì jẹ́ kó If ṣe you want to bẹ́ẹ̀. bomb them, bomb them. bó o bá fẹ́ kàn wọ́n kó ṣe bẹ́ẹ̀ If olúwa. you want to roast them, roast them. tó o bá fẹ́ sun wọ́n níná olúwa sun wọ́n ná. If you want to paralyze them, paralyze them. tó o bá fẹ́ kí wọ́n ó yarọ jẹ́ kí wọ́n ó yarọ. Anyone or any force o ẹnikẹ́ni tàbí agbára kágbára. that will not allow me to reach my goal, èyí tí ò ní jẹ́ ń débi ìlépa mi. Father, remove them. olúwa yọ wọ́n Enough kúrò is lọ́nà. enough. ó tó gẹ́. Just deal with them your own way, Lord. olúwa lọ́nà tó bá wù ọ́ ni kó gbà. I'm not going to tell you how to deal with them. mi ò ní sọ fún ọ bó ṣe fẹ́ ṣe olúwa. If they don't repent, bí wọn ò bá yí padà. if you have to tear them, tear tí o them. bá fẹ́ ya wọ́n ya wọ́n. If you have to drown them, drown them. tí o bá fẹ́ kí omi ó gbé wọn lọ jẹ́ ó gbé wọn If you want lọ. to bury them alive, bury them alive. bó o bá fẹ́ kílẹ̀ ó gbé wọn mì If láàyè. you want to burn them, burn them. olúwa bó o bá fẹ́ yan wọ́n níná rọ wọ́n níná. If you want to blindfold them, blindfold them. tí o bá sì fẹ́ kí wọn ó fọ́ lójú olúwa If you fọ́ wọn want to lójú. paralyze them, paralyze them. tí o bá fẹ́ kí wọn ó yarọ olúwa jẹ́ wọn ó yarọ. Just remove them. bàbá sáà mú wọn kúrò lọ́nà fún mi. Enough is enough. ó tó gẹ́ olúwa. Enough is enough. Your turnaround will not come until you say enough is enough. ìyípadà rẹ ò ní dé àfìgbà tó o bá sọ pé ó tó gẹ́. Anyone, ẹnikẹ́ni any force, agbára kágbára anything ibi ọ̀nàkọ́nà that will not allow me to reach my yóò goal, ní jẹ́ kí n débi ìlépa mi. that will not allow my joy to be full. tí ò ní jẹ́ káyọ̀ mi ó kún. Almighty God, ọlọ́run olódùmarè
I commit into your hand. mo fi wọ́n lé ọ lọ́wọ́. Just deal with them your own way. ṣe wọ́n bó bá ṣe wù ọ́. If they repent, bọ́n bá yí ronúpìwàdà. forgive them. dáríjì If wọ́n. they don't repent, bí wọn ò bá ronúpìwàdà. if you know they are not going to repent, ìwọ mọ̀ pé wọn ò ní ronúpìwàdà. deal with them your own way. olúwa ṣe wọ́n bó ṣe é sojú. Deal with them your own way. olúwa ṣe wọ́n bó bá ṣe wù ọ́. Thank you, Father. ẹ ṣé olúwa. In Jesus' mighty name we have prayed. ní orúkọ ńlá jésù la gbàdúrà. And so shall it be in Jesus' name. bẹ́ẹ̀ ni ó rí lórúkọ jésù. Please be seated. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ a jókòó. I told you the story before. mo ti sọ ìtàn yìí fún yín rí. We were having a program a ní ìpàdé kan. and suddenly God spoke. lójijì ọlọ́run wá sọ̀rọ̀. But there is a woman wípé obìnrin kan wà who will not let her daughter marry. tí ò ní jẹ́ kí ọmọ rẹ̀ lọlé ọkọ. God says if she doesn't change, ọlọ́run tí ò bá yí padà she'll be dead within a week. pé láàrin ọjọ́ méje ní òdòkú. And then the following week, lọ́sẹ̀ the tó following tẹ̀lé week, yes, lọ́sẹ̀ tó tẹ̀lé a woman came with her daughter obìnrin kan wá pẹ̀lú ọmọ rẹ̀. and said, Pastor, ó ní àlùfáà is it true that you told my daughter that I'm going to die? ṣé lóòótọ́ lọ sọ fọ́mọ mi pé màá kú. I said, no, ma, I didn't say so. mo ní rárá omi ò sọ bẹ́ẹ̀ o. I told the girl, did I say so? mo wá sọ fọ́mọ náà pé ṣé mo ní màmá rẹ̀ ó kú ni. He said, what I told Mama is what you said, that there's a woman who will not allow her daughter to marry. mo ní tí mo sọ fún màmá mi ni pé ìyá kan wà tí ò ní fẹ́ kọ́mọ rẹ̀ ó lọ́kọ fẹ́. She will die within a week. pé láàrin ọ̀sẹ̀ kan ni ó kú. Did I mention your name? mo ní ìyá ṣé mo dárúkọ yín. I just said there's someone here. mo ní èèyàn kan bẹ níyìí. Oh, he said, I didn't know that is it. ó ní òun ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn bàbá. He said, okay, he told the girl to go out. ó wá sọ fọ́mọ náà kó jáde. After she left, nígbà tó jáde tán. he said, is it true that the woman will die? pé ṣé lóòótọ́ ni ẹni náà ó máa kú. I said, it's not you, ma. mo ní kì í ṣẹ̀yìn o. But the woman who is not allowing her daughter to marry, pé ṣùgbọ́n ìyá kí ìyá tí ò jẹ́ kọ́mọ rẹ̀ obìnrin ó rọ́kọ fẹ́. if my God is on his throne, tí ọba ọlọ́run tí mo ń sìn bá ṣe ń bẹ lórí ìtẹ́ within a week, láàrin ọ̀sẹ̀ kan she will die. yóò dòkú. She said, it's not that I don't want her to marry, kì í ṣe pé n ò fẹ́ kó rọ́kọ fẹ́. but she's the one taking care of me. ṣùgbọ́n ò ní ṣètọ́jú mi. When she's married now, who will look ló bá lọ after me? nísinsìnyí ta ló máa tọ́jú mi. She's taking care of you. ó ń tọ́jú ẹ ìyá. You don't want her to marry. ó wàá fẹ́ kó rọ́kọ fẹ́. I decree tonight, mo wá pa á láṣẹ lálẹ́ yìí. anyone ẹnikẹ́ni who is disturbing your joy, tó ń dí ayọ̀ rẹ lọ́wọ́. they won't see the new year. wọn ò ní rọ́dún tuntun.
So I told her, mo wá sọ fún ìyá yẹn, let your daughter marry. We will talk to the husband. tẹ́ ẹ bá jẹ́ kó ọmọ yìí ó rọ́kọ fẹ́, àbọ́kọ rẹ̀ sọ̀rọ̀. 6 months later, the lady got married. Lẹ́yìn oṣù mẹ́fà obìnrin yìí lọ lé ọkọ. When God uproots Nígbà tí Ọlọ́run bá fàtu ti gbòǹgbò, every mountain blocking your way, gbogbo àwọn òkè kókè tí ń dí ẹ̀nà rẹ, your testimony will be great. ẹ̀rí rẹ yóò ní ńlá. Secondly, Lẹ́ẹ̀kejì, your testimony, your turnaround will come when you call on God for help. ìyípadà ńlá rẹ yóò dé nígbà tí o bá ké pe Ọlọ́run fún ìrànwọ́. Bartimaeus cried. Bátíméù kígbe, He cried to the only one who can solve his problem. ó kígbe pé ẹni náà tó lè tán ìṣòro rẹ̀. He cried desperately like we learned yesterday. Ó kígbe lóhùn rárá bí a ṣe kọ́ lánàá. It's God himself who said in Jeremiah 33 verse 3. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ nínú ìwé Jeremiah orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta. Jeremiah 33 verse 3. Jeremiah orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta. Call on Ké pè me mí, and I will answer èmi you. ó sì dá yín lóhùn. He said in Psalm 50 Ó sọ nínú orin Dáfídì orin 50 verses 14 and ẹsẹ̀ 15. kẹrìnlá àti ìkẹẹ̀dógún. Psalm 50, 14 and Orin 15. Dáfídì orí 50 ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún He said, wípé when you call on me in the day of trouble, nígbà tí ẹ bá pè mí lọ́jọ́ ìpọ́njú, I will deliver you. màá gbà ọ́. That's what he Ó said. tó wí nìyẹn. So tonight, one of the prayers we are going to pray Lálẹ́ yìí ohun kan lára àwọn àdúrà tí a ó gbà. is that we are going to call on him Ó ní ẹgbẹ́ a ó pè é to send to us destiny helpers. kí ó rán àwọn tí ó lè ran àyànmọ́ wa lọ́wọ́ sí wa. Because when Bartimaeus cried, Nígbà tí Bátíméù kígbe, Jesus sent to him. Jésù rán àwọn ènìyàn sí i, ó rán ni sí i. He couldn't get to where Jesus was by himself. Kò lè débi tí Jésù wà fúnra ẹ̀. And so he sent the crowd, the very people who were keeping him quiet were the people sent to him. Àwọn tí wọ́n ń kígbe mọ́ pé kó panu ẹ̀ mọ́, àwọn yẹn gan-an ni Jésù rán sí i pé kí wọ́n lọ mú wá. I wish I had the time to tell you the implication of what happened. Ó ṣe mí láàánú pé n ò ráàyè tó láti lè sọ fún yín ohun tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Because all that Jesus said was, go and bring him. Ohun tí Jésù sọ fún wọn ni pé ẹ lọ mú wá. But when they got to him, they started prophesying. Ṣùgbọ́n nígbà tó ń dọ́dọ̀ ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀. They said, be of good comfort. Wọ́n ní tújú ká, He's calling you. ó ń pè ọ́. Be of good comfort. Tújú ká, Your day of darkness will soon be over. ọjọ́ òkùnkùn rẹ ti dópin. Because the light is calling you. Nítorí ìmọ́lẹ̀ fúnra ẹ̀ pè ọ́. Be of good comfort. Ṣé tújú ká? Your days of begging will soon be over. Ní ọjọ́ aṣàgbéjẹ rẹ ó ti tán. Because the all-sufficient one is calling you. Nítorí Ọlọ́run tó ṣẹ́kù ń pè ọ́. Be of good comfort. Jọ̀wọ́ tújú ká. Your day of loneliness will soon be over. Ọjọ́ ànìkàngbé ànìkànsọ́rẹ́ ti tó dópin. Because the one who is calling you Nítorí ẹni tí ń pè ọ́ yìí. is the one who said, I will never leave you, I will never forsake you. Òun lẹni náà tó sọ pé mi ò ní fi ọ́ lẹ̀ bẹ́ẹ̀ ni òbí ní kàn sílẹ̀. Be of good comfort. Jọ̀wọ́ tújú ká. Your day of barrenness will soon be over. Ọjọ́ ìyàgàn rẹ ó ti dópin. Because the fruitful vine is the one who is calling you. Nítorí igi àjàrà eléso lẹni tí ń pè ọ́. And on and on and on. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We're going to call on him tonight to send to us destiny helpers. A ó wá kígbe pè lálẹ́ yìí kó rán àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ wá sí wa. In 1 Samuel 16, Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún. from verse 11 to 13. Ẹsẹ̀ ìkọkànlá dé ìkẹtàlá. 1 Samuel 16, 11 to 13. Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹtàlá. It was Samuel that God sent Sámúẹ́lì ni Ọlọ́run rán to David. sí Dáfídì.
His relatives were not going to present him. àwọn ará ilé rẹ̀ wọn ò fẹ́ jẹ́ kó yọjú síta. But God sent a destiny helper. ṣùgbọ́n ọlọ́run rán ẹni ìrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ sí. And when the destiny helper comes to you from God, nígbà tí olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ bá wá láti ọ̀dọ̀ Olódùmarè, the turnaround will happen suddenly, ìyípadà náà yóò sì ṣẹlẹ̀ lọ́gán, urgently, lójijì, ní kíákíá, irresistibly. láì lè sí àyípadà rẹ̀. Because Samuel said to Jesse, nítorí Sámúẹ́lì sọ fún Jésè wípé we will not sit down a ò ní jókòó until you bring this boy. tí wàá fi mú ọmọ náà dé. Oh. The widow of Zarephath opó ará Sáréfátì was going to die. ó fẹ́ kú ni. She said, I want to eat my last meal with my son, then we will commit suicide. That's what she meant. ó ní lẹ́yìn tó òun àtọmọ òun bá ti jẹ oúnjẹ kẹyìn wọ́n á sì para wọn. But God had already sent a destiny helper. ṣùgbọ́n Ọlọ́run ti wá rán olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ sí i. In 1 Kings chapter 19, àwọn ọba kìíní orí kọkàndínlógún. 1 Kings 19, ọba kìíní orí kọkàndínlógún. from verse 15 to 21, ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún dé kọkànlélógún. God sent a destiny helper to Elisha. Ọlọ́run rán olùrànlọ́wọ́ àyànmọ́ sí Èlíṣà. Elisha thought he was going to live and die as a farmer. Èlíṣà rò pé òun ó kàn wáyé òun ó sì kú bí àgbẹ̀ ni. But God said, I have something greater for you. ṣùgbọ́n Ọlọ́run ní mo ní ohun tó tún tóbi jù yẹn lọ fún ọ ní àyànmọ́ rẹ. I will tell you a little story. Some of you have heard it before. ìtàn tí ẹ ti gbọ́ rí. It might be little to you, but it's important to me. ó lè kéré lójú yín o ṣùgbọ́n ní tèmi ó níye lórí gidigidi. I told you when we were discussing inspiration on Wednesday. mò ń sọ fún yín nígbà tí à ń sọ nípa ti ìwúrí. I said I was praying to God when I was in a room in Mushin. mo gbàdúrà sí Ọlọ́run ní yàrá kan ṣoṣo tí mò ń gbé ní Mushin. Father, build me a boys' quarter. Olúwa jọ̀wọ́ kọ́lé ọmọ ilé sí mi fún mi lẹ́yìn ìkùlé. I left a mansion behind in Ilorin before I came on full time. ilé ńlá ni mo fi lẹ̀ nílọrin kí n tó wá gbaṣẹ́ yìí And lókùnkúndùn. he said, son, don't ask me for a house. Ọlọ́run ní ọmọ má béèrè ilé lọ́wọ́ I've mi. decided to build you a city. ìlú ńlá ni mo ti pinnu láti kọ́ fún ọ. And people thought I was crazy. àwọn èrò rò pé bóyá orí mi gbálẹ̀ ńgbà náà ni. Finally, God showed me a piece of property here, 4.5 acres. Ṣé Ọlọ́run fi éékà mẹ́rin àtààbọ̀ sáré mẹ́rin àtààbọ̀ ilẹ̀ ó fi hàn mí And I nìyí. told my people, mo sọ fáwọn èèyàn mi. we're going there, that's where we are going to have our camp. ibẹ̀ la ó máa lò fún ilẹ̀ pàgọ́. We're going to have our convention mo there. sọ fún wọn pé ibẹ̀ láti máa ṣàjọ̀dún wa. And everybody was coming. àwọn èèyàn sì ń wá. They were coming, they were getting ready to come for the convention. wọ́n ń gbáradì láti wá fún àjọ̀dún. And then the soil here is clay. ilẹ̀ tí ń bẹ níyì ó jẹ́ ilẹ̀ amọ̀. Every time we dig a well, nígbàkigbà tá a bá gbẹ́ kànga before tomorrow morning, the well would have collapsed. kó tó di ọ̀la ilẹ̀ á ti ya dí kànga náà. 1 week to go to the convention. ó sì kù ọ̀sẹ̀ kan fún àjọ̀dún wa. The people were already preparing to come from all over the country. àwọn èèyàn sì ti pinnu láti wá láti káàkiri àgbáyé. And there is no water that they would drink. kò sì sí omi tí wọ́n ò mu. People can do without food, but they can't do without water. àwọn èèyàn tilẹ̀ lè ṣe kán má lo jẹun ṣùgbọ́n omi yẹn kò ṣeé ṣe ní o. My dream was about to end even before it started. àlá mi ó fẹ́ dópin kó tilẹ̀ tó ṣẹ. And all of a sudden, God sent a destiny helper. lójijì Ọlọ́run rán olùrànlọ́wọ́ àyànmọ́ sí mi. Somebody was driving past on the expressway èèyàn kọ̀ọ̀kan ń lọ lórí òpópónà márosẹ̀. and saw what was going on. ó sì ro ohun tí ń lọ lọ́wọ́ ní àyìn. And he branched. ó wá yà wọlé. I said, what are you doing ilẹ̀ here? ń ṣe níyì. We said, we are building a camp. a ní ilẹ̀ ìpàgọ́ kan là ń kọ́. What kind of camp? ilẹ̀ ìpàgọ́ fún kí nìyẹn. We want to hold convention a here. fẹ́ ṣe àjọ̀dún wa níyì. He wasn't a member of our church. kì í ṣe ọmọ ìjọ wa o. He said, what do you need? ó ní kí ni tí ẹ nílò.
I said, what? The only problem we have now is water. pé ìṣòro kan ṣoṣo tá a ní ní òun náà ní As omi. we are digging the wells were collapsing. Bá a ṣe ń gbẹ́ kànga yìí ni yẹ̀pẹ̀ ń ya di. He said, what you need is a borehole. ó ní kànga ìgbàlódé lẹ nílò kì í ṣe I said, I kànga. know that. ó ní mo mọ Where is the money? máa ń bolówó yẹn wà. He said, I will build you one. ó ní màá kọ́ kan fún yín. The one who will help you, God will send him to you now. ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ ọlọ́run ó ràn sí ọ lónìí. I said, sir, mo ní alàgbà. thank you, sir, but there's only 1 week to the convention. ẹ ṣé o ṣùgbọ́n ọ̀sẹ̀ kan péré ni àjọ̀dún wa kù. He said, that's long time enough. ìyẹn ó ní àkókò yẹn tó. We were talking on Sunday à ń sọ̀rọ̀ lọ́jọ́ Sunday before the evening. kó tó di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn. He has sent his engineers. àwọn onímọ̀ ẹ̀rọ rẹ̀ ti dé. They began to dig round the clock. wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ẹ̀rọ kànga ìgbàlódé yìí. By the time my people came, nígbà táwọn ènìyàn mi ò fi máa dé. water was flowing. omi ti ń ya yanturu. Stand on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Cry to the Almighty God képe ọlọ́run olódùmarè. and say, Father, képe bàbá. send helpers to me. rán olùrànlọ́wọ́ sí mi. Those who will help my destiny, send them, send them, send àwọn tí them. wọ́n ran àyànmọ́ mi lọ́wọ́ olúwa rán wọn sí mi. Send helpers to me. rán olùrànlọ́wọ́ sí mi. Almighty God, send helpers to me. ọlọ́run olódùmarè rán olùrànlọ́wọ́ sí mi. Send helpers to me, Lord. rán olùrànlọ́wọ́ sí mi. Send helpers to me. rán àwọn olùrànlọ́wọ́ Those sí who mi. will help my destiny. àwọn tí wọ́n ran àyànmọ́ mi lọ́wọ́. I know they are there. They are there outside there. mo mọ̀ pé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n Wherever they may be, send them. Send them. ibikíbi yòówù kí wọ́n wà olúwa rán wọn sí mi. Send helpers of destiny to me. rán àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ sí mi. Send them to me, Lord. rán wọn sí mi olúwa. Send help to me, Lord. rán ìrànlọ́wọ́ sí mi olúwa. Those who will help me reach my goal. àwọn tí wọ́n ràn mí lọ́wọ́ kí lè dé òpin ìlépa mi. Those who will make things easy for me. àwọn tí wọ́n jẹ́ kí o gbogbo ló lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ fún mi. Wherever they may be, send them, Lord, send them. ibikíbi tí òkan wà olúwa rán wọn sí mi kíákíá. Send them very soon. rán wọn láìpẹ́. Send helpers to me, Almighty God. ọlọ́run olódùmarè ẹ rán olùrànlọ́wọ́ sí mi. Send destiny helpers. Destiny helpers. They are there. àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ olúwa wọn bẹ́ẹ̀ ẹ rán wọn There sí are mi. many of them out there. Send them to me, O Lord. ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n bẹ́ẹ̀ yẹn olúwa rán wọn sí mi. rán wọn sí mi. Send destiny helpers to me. ẹ rán àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ sí mi. Send them to me, Lord. olúwa rán wọn sí mi. Let them come quickly. Don't let them rest until they get to me. jẹ́ kí wọ́n wá kánmọ́kánmọ́ kí wọ́n má sinmi tí wọ́n fi dọ́dọ̀ mi. Don't let them come late. Let them come quickly. Let them come quickly. má jẹ́ wọn ó pẹ́ olúwa jẹ́ kí wọ́n ó dé ní kánmọ́kánmọ́. Let them come kí urgently. wọ́n ó dé tìyára. Send help to me, O Lord. ẹ rán wọn olùrànlọ́wọ́ sí mi olúwa. Send help to me. rán ìrànlọ́wọ́ sí mi olúwa. Almighty God, send help to me. ọlọ́run olódùmarè ẹ rán ìrànlọ́wọ́ sí mi. Those who will help my destiny, àwọn tí wọ́n ran àyànmọ́ mi lọ́wọ́. send them from the east. ẹ rán wọn láti Send them ìlà-oòrùn. from the west. ẹ rán wọn láti ìwọ̀ oòrùn. Send them from the north. ẹ rán wọn láti àríwá. Send them from the ẹ south. rán wọn láti gúúsù. Send them from heaven above. rán wọn láti ọ̀run wá. Send helpers of destiny to me. àwọn ìrànlọ́wọ́ àyànmọ́ olúwa ẹ rán wọn sí mi. Send helpers of destiny to me. olùrànlọ́wọ́ àyànmọ́ olúwa ẹ rán wọn sí mi. Thank you, Jesus. In Jesus' mighty name we have prayed. ní orúkọ ńlá jésù la gbàdúrà. So shall it be in Jesus' name. bẹ́ẹ̀ ni ó rí lórúkọ jésù. Oh, incidentally, I spoke to Daddy before we came, mo bá dádì mi sọ̀rọ̀ ká tó wá sí yìí. and I requested for 100,000 healings tonight. mo sì bẹ̀bẹ̀ fún ìwòsàn
ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún lálẹ́ yìí. If you will join your faith with mine, Tí o bá máa da ìgbàgbọ́ rẹ pọ̀ mọ́ tèmi, that it will be so. pé bẹ́ẹ̀ ni ó máa rí. Just let me hear your amen loud and clear. Kí àmì rẹ kó rinlẹ̀. You can be seated. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ a jókòó. I told you because the healings have already started. Tí mo fi sọ fún yín ni pé ìwòsàn náà ti bẹ̀rẹ̀ o. For example, Daddy said there is a woman here Fún àpẹẹrẹ, dáàdì mi sọ pé obìnrin kan bẹ níhìn-ín. that the doctor said your fallopian tubes were perforated. Tí àwọn dókítà sọ pé okùn tílé ọmọ rẹ pé ó ti ní ihò. He asked me to tell you he has already replaced the two of them. Ó ní sọ fún ọ pé méjèèjì ló ti pààrọ̀. And then the third thing that is important Ohun kẹta tó tún ṣe pàtàkì is that the moment they told Bartimaeus, ní kété tí wọ́n sọ fún Bátíméù, the moment the destiny helpers came and told him Jesus is calling you, ní kété tí wọ́n sọ fún pé tí àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ wá tí wọ́n sọ fún pé Jésù ń pè é, he did something very, very significant. ó ṣe ohun kan tó ṣe pàtàkì. He threw away his garment. Aṣọ tó wọ̀ ó bọ́ dànù. He took a step of faith. Ó wá gbé ìṣiṣẹ́ ìgbàgbọ́. Something must have told him. Kankan ti sọ fún un. When I was talking to you about inspiration, Nígbà tí mo sọ fún yín nípa ti ìṣítí, something must have told him. kankan ní láti ti sọ fún un. You're not going to need this anymore. O ò ní nílò eléyìí mọ́ láéláé. I decree in the name of the one who called me, Mo wá pa á láṣẹ lórúkọ ẹni náà tó rán mi. after tonight, Lẹ́yìn àṣálẹ́ yìí, you won't wear the garment of shame again. o ò ní wọ aṣọ ìtìjú, aṣọ ẹ̀gàn yẹn mọ́. That garment, Aṣọ yẹn, that when people see you wearing it, èyí tí wọ́n bá rí ọ tó bá wọ̀ ọ́, they say, oh, he's sick. òun nìyẹn aláìsàn yẹn. He's very poor. Look at the kind of dress he's wearing. Ẹ wò ó, aláìní kan ni ẹ wo aṣọ tí ń wọ̀. Oh, must be that sister that they say cannot find a husband. Ó bóyá arábìnrin tá a ní kò lè rọ́kọ fẹ́ yẹn nìyẹn. That garment of shame, that garment of shame Aṣọ ìtìjú yẹn, aṣọ ẹ̀gàn yẹn. that you wore up till tonight, Èyí tó wọ̀ títí di alẹ́ yìí, you will never wear it again. o ò ní wọ̀ mọ́ lórúkọ Jésù. But he was moving by faith. Ṣùgbọ́n o, nípa ìgbàgbọ́ ló fi ń rìn yẹn. And I've told you before Mo dẹ̀ ti sọ fún yín rí that God is not a talkative. pé Ọlọ́run kì í ṣe oníbòtòbòtò èèyàn. The Bible says God has spoken once. Bíbélì sọ pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Twice have I heard this. Ẹ̀ẹ̀mejì ni mo sì gbọ́ yìí The pé power belongs to God. agbára jẹ́ ti Ọlọ́run. When he speaks once, Nígbà tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, if you hear it the second tí o time, bá gbọ́ lẹ́lẹ́ẹ̀kejì, it is the echo. òun náà sì ni àrán rẹ̀. So when God speaks twice on an issue, Tí Ọlọ́run bá wá sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lórí ohun kan, it is because the matter is urgent. ó jẹ́ pé ọ̀rọ̀ náà wà ní Important. kánmọ́kánmọ́, ó jẹ́ ohun tó ṣe pàtàkì. When he says, verily, verily, I say unto you, Pé lóòótọ́ ni mo wí fún yín. he's talking about, he wants you to pay serious attention. Ó sọ fẹ́ kí o tẹ́tí léko gidigidi. If he speaks about something 3 Ló times, bá sọ̀rọ̀ nípa nǹkan lẹ́ẹ̀mẹ́ta, it means that thing is very, very crucial. ó jẹ́ pé òun náà ó ṣe pàtàkì jọjọ. But 4 times, Mọ lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ he said, ló wí pé the just shall live by faith. olódodo yóò yè nípa ìgbàgbọ́. He repeated himself 4 times. Ẹ̀ẹ̀mẹ́rin ló sọ ọ̀rọ̀ náà. Habakkuk chapter 2 verse 4. Ìwé Ábákúkù orí kejì ẹsẹ̀ kẹrin.
Habakkuk 2:4. Ábákùkù orí kejì ẹsẹ̀ kẹrin. Romans 1:17. Róòmù orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún. Romans 1:17. Róòmù orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógún. Galatians 3:11. Gàlátíà orí kẹta ẹsẹ̀ kọkànlá. Galatians 3:11. Gàlátíà orí kẹta ẹsẹ̀ kọkànlá. Hebrews 10:38. Àti Hébérù orí kẹwàá ẹsẹ̀ Hebrews kejìdínlógójì. 10:38. Hébérù orí kẹwàá ẹsẹ̀ kejìdínlógójì. 4 times Ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. God said, Ọlọ́run wípé the just shall live by faith. olódodo yóò yè nípa ìgbàgbọ́. And he promised Ó sì wá ṣe ìlérí in Joel chapter 2, nínú ìwé Jóẹ́lì orí ìkejì verse 26 to 27. ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n dé ìkẹtàdínlọ́gbọ̀n. Joel 2, 26 to 27. Jóẹ́lì orí kejì ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n dé ìkẹtàdínlọ́gbọ̀n. He said, Ó wípé my people shall not be ashamed. àwọn ènìyàn mi ojú ò ní tì wọ́n. God is talking to someone here tonight. Ọlọ́run sọ fẹ́yàn kan níyìn lálẹ́ yìí. You will not be ashamed. Ojú ò ní tì ọ́. But the just shall live by faith. Ṣùgbọ́n olódodo yóò yè nípa ìgbàgbọ́. You have to believe the word of God. O ní láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. When a word comes to you, Nígbà tí ọ̀rọ̀ kan bá jáde tọ̀ ọ́ wá, grab it as your own dì í mú ṣinṣin gẹ́gẹ́ bíi tiẹ̀ and apply it by faith. kí o sì lò ó nípa ìgbàgbọ́. Testimony will follow. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rẹ yóò jáde láti bẹ̀ wá. So, years ago, Lọ́pọ̀ ọdún sẹ́yìn, when we were in the very first auditorium, nígbà tí à ń bẹ nínú gbọ̀ngàn àkọ́kọ́, God spoke Ọlọ́run wípé and said ó wípé that there was someone in the crowd pé èèyàn kan bẹ láàrin èrò who is in big debt. tó wà nínú gbèsè. God said he was going to send the fellow 3 financial breakthroughs. Wípé àlùyọ mẹ́ta lòun ò rán sí i. He said the first one belongs to God completely. Pé títà kọ́kọ́ Ọlọ́run ló ní gbogbo ẹ̀. And the second one is to be divided 50-50 between the fellow and God. Pé ṣùpẹ́tẹ̀ kejì wọn ò pín ní dọ́gba sí méjì láàrin òun àti Ọlọ́run. And that the third one will wipe out all the fellow's debt forever. Pé ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta gbogbo gbèsè kí gbèsè yóò kó ti jẹ pátá ni ló máa dohùn gbàgbé. And there was a woman, Obìnrin kan ń bẹ an elderly woman, tó ti dàgbà who heard the word tó gbọ́ ọ̀rọ̀ yìí and grabbed it. ó sì dì í mú. I mean, she's someone very familiar with me. Ó jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa. Widow, Ó jẹ́ opó. the husband left her with about 17 children. Pẹ̀lú ọmọ bíi mẹ́tàdínlógún lọ́kọ ẹ̀ fílẹ̀. Not all of them are, Kì í ṣe gbogbo ẹ̀ ní ti ẹnìkan o ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n wà nílé rẹ̀ nìyẹn. and a lot of debt. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gbèsè. A week after the word came, Nígbà tí ọ̀rọ̀ náà jáde, a week after the word came, ọ̀sẹ̀ kan lẹ́yìn tí ọ̀rọ̀ náà jáde, the woman came. obìnrin yìí wá Daddy, pé bàbá I've gotten the first financial breakthrough. àlùyọ àkọ́kọ́ tí mò ń retí ti dé. Here is the money. Ó ń rèé. I said, please, ma. Mo ní ẹ jọ̀wọ́ arábìnrin. God simply said there is someone here. Ọlọ́run kan sọ pé èèyàn kan ń bẹ nínú ìhín ni kì í ṣẹ̀yìn ló wí. He didn't mention you Kì í ṣẹ̀yìn ni wọ́n dárúkọ. because I know she was struggling even to feed those children. Nítorí mo mọ̀ bóyá bó ṣe ń fà á tó awọ rẹ̀ ò tí ì pọ́n ojú lù. So I said, I'm sorry, I can't take the money Mo from wá you. sọ fún pé ẹ jọ̀wọ́ mi ò lè gbowó yìí lọ́wọ́ yín. She looked at me and said, Daddy, Ó wá wò mí pé dáàdì. you heard from God, didn't you? I said, without any doubt, I heard from God. Ṣé tòótọ́ lẹ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run? Mo ní bẹ́ẹ̀ ni láì sí àní-àní. He said, you want to block the remaining 2 miracles? Pé ṣé ẹ̀yin lẹ wá fẹ́ dìnà àwọn iṣẹ́ ìyanu méjì tí ń bọ̀ lọ́nà ni. So I said, okay, I'm sorry. Mo ní ẹ jọ̀ọ́ ẹ má bínú. I took the money from her, Mo gba owó yìí lọ́wọ́ rẹ̀. but I didn't touch it. Mo fọwọ́ kàn ó. God, have mercy on my unbelief. Ọlọ́run ṣàánú fún àìgbàgbọ́ mi. I put it aside. Mo wá fi pamọ́. A week later, she came. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ó padà dé. Daddy, the second breakthrough has come. Bẹ́ẹ̀ dáàdì àlùyọ kejì ti dé o. This is 50% for God. Ìdajì rẹ̀ rèé tí mò ń retí. I got it.
I kept it aside. mo tún gbà á mo fi pamọ́. Then the third one came. Nígbà tí ìkẹta wá dé, The majority of the money that the husband was owing gbogbo gbèsè tí ọkọ rẹ̀ fi lẹ̀, was owed a major bank in England. àwọn ilé ìfowópamọ́sí kan ní ìlú òyìnbó ló jẹ lówó. Suddenly she got a letter. Lójijì ló wá rí ìwé kan gbà látọ̀dọ̀ wọn They said, "Dear madam, pé arábìnrin, we regret atọrọ àforíjì that we made a mistake. pé a ṣe àṣìṣe. Your husband is not owing us. Ọkọ rẹ̀ ò jẹ wá lówó, We are the one owing him. àwa gan là ń jẹ lówó. And the money they gave Owó tí wọ́n sì wá fún yìí, cancelled all the debts of the woman. ó gba gbogbo gbèsè tí obìnrin yìí jẹ pátá ní owó náà san. When she raised the excess in a bank, she became a director of the bank. Nígbà tó kó ìtókù wá, ó wá di olùdarí iléeṣẹ́ ìfowópamọ́sí kan. She acted by faith. Nípa ìgbàgbọ́ tí obìnrin yìí fi hùwà ló fi gbé ìgbésẹ̀. God honored her faith. Ọlọ́run sì bùkún fún ìgbàgbọ́ ẹ̀. You're going to pray one prayer tonight. Wàá wá gbàdúrà kan lálẹ́ yìí. You will stand on your feet Wàá dìde lórí ẹsẹ̀ rẹ. and cry unto the Wàá Almighty sì God. kígbe pé Ọlọ́run Olódùmarè. Father, Bàbá, I believe you for my turnaround. mo gbà ọ́ gbọ́ fún àyípadà mi lálẹ́ yìí. If my faith is not enough, Bí ìgbàgbọ́ mi ò bá tó, help my unbelief. ẹ ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Open your mouth and cry unto the Almighty God. Ó la inú rẹ kí o kígbe Ọlọ́run Olódùmarè. I believe you for my turnaround tonight. Mo gbà ọ́ gbọ́ fún àyípadà mi lálẹ́ yìí. If my faith is not enough, Tí ìgbàgbọ́ mi ò bá tó ẹ̀wẹ̀, help thou my unbelief. ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Because I must have my turnaround now. Nítorí mo ní láti rí ìyípadà mi gbà I nísinsìnyí. believe you, Mo Lord. gbà ọ́ gbọ́ Olúwa. But if my faith is not enough, Ṣùgbọ́n bí ìgbàgbọ́ mi ò bá tó, oh Lord, help my unbelief. Olúwa ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Help thou my unbelief. Ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Help thou my unbelief. Ẹ ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Help thou my unbelief. Ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Help thou my unbelief, Lord. Ẹ ran àìgbàgbọ́ mi lọ́wọ́ Olúwa. Help thou my unbelief. Ẹ ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Thank you, Father. Bàbá ẹ ṣeun. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. And so shall it be in Jesus' name. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Please be seated. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ a jókòó. Then we'll get into the crucial sections little by little. À ń bọ̀ wá sí ibi tó ṣe pàtàkì jùlọ díẹ̀díẹ̀. They brought Bartimaeus to Jesus. Wọ́n mú Bátíméù dọ́dọ̀ Jésù. And then Jesus said, Jésù wá sọ fún un pé "What do you want?" kí ló fẹ́? And he gave a very serious answer. Ó sì wá dá a lóhùn ní ọ̀nà tí ó ṣe pàtàkì. Lord, Olúwa, tell darkness to leave me alone. ẹ sọ fún òkùnkùn kó fi mí lẹ̀ tó gẹ́. That's what he said. Ohun tó wí nìyẹn. I'm tired of darkness. Òkùnkùn ti sú mi. Tell darkness to leave me alone. Ẹ sọ fún òkùnkùn kó fi mí lẹ̀. You know, in Exodus chapter 8, verse 1. Ìwé Ẹ́xódù orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní. Exodus 8, verse 1. Ẹ́xódù orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní. God told Moses Ọlọ́run sọ fún Mósè to go into Pharaoh pé kó lọ sọ sí ọ̀dọ̀ Fáráò. and tell him, Kó sọ fún un, "Thus saith the Lord, báyìí ni Ọlọ́run wí, let my people go."
kí àwọn ènìyàn mi kí ó jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ. You will see that verse Ẹ ò rí ẹsẹ̀ yìí, in the special hymn of the Congress. ó wà nínú orin tí a kọ fún àpàgọ́ yìí. The Lord of hosts Ọlọ́run àwọn ọmọ ogun had already issued a decree ó ti sọ àsọpá àṣẹ to every force of darkness. fún gbogbo àwọn agbára òkùnkùn. Let my people go. Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. In Luke chapter 13, Ìwé Lúùkù orí kẹtàlá from verse 11 to 17. ẹsẹ̀ ìkọkànlá dé ìkẹtàdínlógún. Luke 13, from verse 11 to 17. Lúùkù orí kẹtàlá ẹsẹ̀ ìkọkànlá dé ìkẹtàdínlógún. The Bible told us about a story Bíbélì sọ fún wa nípa ìtàn kan that is similar to the testimony of the judge that we had. tó fẹ́ dàbí ẹ̀rí arákùnrin adájọ́ tí a gbọ́ ẹ̀rí rẹ̀ yẹn. There was a woman bent double. Obìnrin kan bẹ tí ó tẹ̀ No matter how hard she tried, she could not straighten up. kò ní fi ṣe bó ṣe wù kó tiraka tó kò lè dìde lóòró. Human eyes cannot see the rope binding her. Ojú lásán ò rí okùn tó dé. Demons don't appear on X-ray. Àwọn ẹ̀mí òkùnkùn wọn ìfarahàn lójú ẹ̀rọ. But Jesus said to the woman, Ṣùgbọ́n Jésù sọ fún obìnrin náà, "Woman, thou art loosed." obìnrin a tú ọ sílẹ̀. There was a spirit of infirmity holding her. Ẹ̀mí àìsàn kan, ẹ̀mí àìlera kan dì í. But when the commander-in-chief of all hosts commanded, Ṣùgbọ́n nígbà tí abàṣẹ wàá gbogbo ogun ọ̀run pàṣẹ, the devil had to loose her. èṣù ní láti tú u lẹ̀ ni. There are some of you, your hands are bound Ọ̀pọ̀ nínú yín wẹ tó jẹ́ pé ọwọ́ yín ni a ti dì. by forces of darkness that you cannot see. Nípa agbára òkùnkùn tí a ò lè fojú rí. That's why when everybody is doing something and they are doing it well, when you try it, you fail. Ìdí nìyí tó jẹ́ pé tí gbogbo ènìyàn bá ń ṣe ohun tí wọ́n fi ń ṣe àṣeyọrí tí wọ́n bá fọwọ́ kàn, òtún bá ń tẹ́ ni. Some legs are bound. Àwọn ẹsẹ̀ kan bẹ tí a ti dè. That's why you can't make progress. Ìdí nìyí tí ò fi lè ní ìlọsíwájú. Oh, thank you, Father. Jésù Olúwa ẹ ṣeun. When the Lord said, this fellow will understand, Olúwa sọ wípé ẹni tí à ń bá sọ̀rọ̀ yìí ó máa yé e. he said, those who are beating drums in your brain are gone. Amen. Pé àwọn tí wọ́n ń lùlù àgídìgbò nínú ọpọlọ rẹ wọ́n ti lọ. I've told this story not too long ago. Mo sọ ìtàn yìí láìpẹ́. There was this woman, Obìnrin yìí bẹ quite a wealthy woman. tó lọ́rọ̀ díẹ̀. Whatever she ate, she couldn't keep it down. Ohunkóhun yòówù kó jẹ kò lè dúró lára ẹ̀. As the food goes in, she will vomit. Oúnjẹ yẹn ṣe ń wọlé bẹ́ẹ̀ ló ń bì í jáde. Gone to all manners of hospitals, Ó ti lọ káàkiri ilé ìwòsàn. all manners of x-rays and so on. Gbogbo oríṣiríṣi ẹ̀rọ àyẹ̀wò ni wọ́n ti ṣe. Madam, there's nothing wrong with you. Àwọn sọ arábìnrin kò sí tí ń ṣe ọ́. Nothing wrong with me. I can't keep food down. Kò sí ní tó ṣe mí bẹ́ẹ̀ ni oúnjẹ tí mo bá jẹ ò lè dúró nú. Finally, she came to the headquarters. Láì ó wá sí olú ìyá ìjọ wa. All that God said everybody should do that day was to shout hallelujah. Ohun tí Ọlọ́run ní kí gbogbo ènìyàn ṣe lọ́jọ́ yẹn òun náà ní kí a kí hallelujah. As she shouted, Bí ó ṣe kígbe, a worm jumped out of her mouth. aràn kan jáde láti ẹnu ẹ̀. The worm was not showing on x-ray. Aràn yìí ò jáde nínú ẹ̀rọ àyẹ̀wò. Doctors couldn't see what it was. Àwọn dókítà ò rí i. And she became well. Bẹ́ẹ̀ ni ara rẹ̀ sì yá Now I lọ́tọ̀. told you the story Mo wá sọ ìtàn yìí fún yín. because God said there's someone Lójú here. Ọlọ́run wípé ẹnìkan bẹ He said níyì. there is a certain mountain before you. Pé òkè kan bẹ níwájú rẹ. That if you can shout a big hallelujah, Hallelujah ńlá. hallelujah.
Amen. Àmín. In the mighty name of Jesus, Ní orúkọ ńlá Jésù, you will testify. wàá wá jẹ́rìí. I will tell you another story. Màá sọ ìtàn míì fún yín. This one to help you pray the next prayer. Eléyìí á ràn yín lọ́wọ́ láti gba àdúrà tó kù tá a fẹ́ gbà yìí. Some of you know the fellow concerned. Ọ̀pọ̀ nínú yín mọ ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. She had this peculiar problem. Ó ní ìṣòro yìí. Anyone she fought in her dream will die. Ẹnikẹ́ni tó bá bájà lójú àlá ẹnìyàn á dòkú lójú ayé. The mother liked it Inú mọ̀mọ́ rẹ̀ dùn sí i. because initially she was fighting the people that the mother didn't like. Nítorí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn tí tínú ìyá rẹ̀ ò dùn sí àwọn ló ń bájà lójú oorun. Fight somebody in the dream, within 2 weeks that fellow will die. Tó bá bẹ́ẹ̀ nìyẹn jà lójú oorun láàrin ọ̀sẹ̀ méjì ẹni náà di òkú. Then one day, Lọ́jọ́ kan, she fought her mother in the dream. ó wá bá ìyá yẹn gangan jà lójú àlá. When she told the mother, Nígbà tó sọ fún ìyá rẹ̀ the mother said, pé that means I'm gone. pé òun ti dòkú nìyẹn o. Please go and seek help Ṣé lọ wá ìrànlọ́wọ́ lọ so that you don't begin to fight your children. pé kó má bàa di pé o tún bá àwọn ọmọ rẹ̀ jà. The mother died, of course. Màmá yẹn kú o. And then this woman finally found her way to our church. Ó wá sí ìjọ wa. God saved her soul Ọlọ́run gba ọkàn rẹ̀ là. and drove out that demon. Ọlọ́run sì lé ẹ̀mí àìmọ́ yẹn jáde. You don't know who is living with you. O mọ ẹni tí ń bá ọ gbé. You don't know how many forces of darkness are living in your home. O mọ iye ẹ̀mí agbára òkùnkùn tí ń gbélé rẹ. Let me give you another example. Jẹ́ n sọ nípa ìtàn kan míì fún ọ. A man came from Ilorin Ọkùnrin kan wá láti ìlú Ìlọrin with a young girl of maybe about 10 years old. pẹ̀lú ọmọbìnrin kan bí ọmọ ọdún 10. Daddy, Dáàdì, you have to help me. ẹ jọ̀wọ́ ẹ ràn mí What's the lọ́wọ́. problem? Kí ló ṣẹlẹ̀? She said, my daughter came from school one day Pé ọmọ mi wá láti ilé ìwé lọ́jọ́ kan. and said, Daddy, Pé dáàdì, do you know I belong to the Society of Witches? pé ṣe mọ̀ pé àjẹ́ lòun. The father said, what kind of nonsense is that? Pé irú ọ̀rọ̀ rírùn wo nìyẹn? Better stop that stupid talk. Pé má bá mi sọ̀rọ̀ rírùn yẹn mọ́ o. The girl said, I'm not lying. Pé ọmọ yẹn sọ pé n ò parọ́ mọ́ra mi. And girl pulled something, a calabash out of under the bed, Ọmọ yẹn wá fa igbá kan jáde látàbẹ́ bẹ́ẹ̀dì wọn full of blood, tí ẹ̀jẹ̀ kúnnú rẹ̀, human blood. ẹ̀jẹ̀ èèyàn. And he said, Papa, I just told you because I know you are praying hard. Mo ní mo kàn sọ fún ẹ torí pé mo mọ̀ pé èèyàn tó lọ́pọlọ ní ọ́. So the father carried the child and brought her here. Bàbá wa gbé ọmọ náà gbé wá sí yìí. And we prayed a simple prayer, cast out the demon out of the girl. A gbàdúrà yẹn, a sì lé àwọn ẹ̀mí àìmọ́ yẹn jáde. And the father said the girl should stay with me. Bàbá rẹ̀ wá fi ọmọ náà lẹ̀ sọ́dọ̀ mi. So I said, no, take her with you. Mo ní ẹ máa mú nǹkan yín lọ. She said, no, she will kill me. Ó ní rárá ó máa pa òun o. If she's going to kill you, all these days she will be dead. Pé tó bá fẹ́ pa ọ́ ni ó ti kú látàná ó tó dòní. You don't even know who you are sleeping on the same bed with. O tiẹ̀ mẹni tó ń bá sùn lórí bẹ́ẹ̀dì kan pẹ̀lú. Stand on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Cry unto the Almighty God. Fi Ọlọ́run Olódùmarè. And say, Father, Pé bàbá. tell forces of darkness Gbogbo agbára òkùnkùn. to leave me Sọ alone. fún wọn kí wọ́n fi mí lẹ̀. Tell them to stay away from me, stay away Sọ from fún me. wọn kí wọ́n kúrò lọ́dọ̀ mi. Father, command forces of darkness Bàbá pàṣẹ fún gbogbo agbára òkùnkùn. to leave me Kí alone. wọ́n kúrò lọ́dọ̀ mi kí wọ́n fi Leave mí my lẹ̀. family Ó alone. fi lé ìdílé mi lẹ̀. Leave my children Fi alone. àwọn ọmọ mi lẹ̀. Father, Bàbá command forces of darkness to leave me ẹ alone. pàṣẹ fún gbogbo agbára òkùnkùn kí wọ́n fi mí lẹ̀ kí wọ́n yé yọ mí lẹ́nu.
Tell them, my Father, my God, you are the Lord of hosts. Tell forces of darkness to leave me alone. Bàbá mi, ìwọ ni Olúwa àwọn ọmọ ogun, sọ fún gbogbo agbára òkùnkùn kí wọ́n fi mí sílẹ̀. Let them leave my family alone. Jẹ́ kí wọ́n fi mọ̀lẹ́bí mi sílẹ̀. Let them leave my children alone. Kí wọ́n fi àwọn ọmọ mi sílẹ̀. Let them leave my friends Kí alone. wọ́n fi àwọn ọ̀rẹ́ mi sílẹ̀. Let them leave my relatives Kí alone. wọ́n fi àwọn mọ̀lẹ́bí mi sílẹ̀. Command forces of darkness to leave me alone. Pàṣẹ fún gbogbo agbára òkùnkùn kí wọ́n fi mí sílẹ̀. Command them to leave me alone. Ẹ pàṣẹ fún wọn kí wọ́n fi mí sílẹ̀. Thank you, Father. Command forces of darkness to leave me alone. Leave me alone. Leave me alone. Thank you, Jesus. Stay away from me. Stay away from my children. Stay away from those who are close to me. Forces of darkness, get out. Stay away. Gbogbo agbára òkùnkùn ẹ jìnnà sí mi, ẹ jìnnà sí àwọn tí mo fẹ́, ẹ jìnnà sí ìdílé mi. Gbogbo agbára òkùnkùn ẹ jìnnà sí mi lórúkọ Jésù. Thank you, Father. Bàbá ẹ ṣeun. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. So shall it be in Jesus' name. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Now we get to where we are going. Àti wá débi tá à ń lọ nísinsìnyí o. Thank you, Father. Bàbá ẹ ṣeun. Now this one is for me, so Èmi I ni. say amen to it before I tell you. Amen. Amen. Because Daddy says there's someone Dáàdi sọ pé ẹnìkan wà níhìn. either here or listening to me somewhere. Bóyá níhìn ni o àbí ó ń gbọ́ wa lórí ẹ̀rọ ayélujára. He said, not only will your testimonies be many, Yóò ní kì í ṣe pé ẹ̀rí rẹ̀ ó kàn pọ̀ nìkan ni. they will be great, Wọ́n ò ní ńlá, wọ́n ò tóbi. and some of them will frighten you. Pé àwọn míì nínú wọn gan yóò dẹ́rù bà ìwọ fúnra rẹ. Oh, thank you, Father. The Lord asked me to tell someone, Olúwa ní kí n sọ fún èèyàn kan. he said, relax. Fọkàn fara ẹ balẹ̀. He said, what I have planted, nobody can uproot. Pé ohun tí mo ti gbìn kò sẹ́ni tó lè fà á tu. Anyway, so Bartimaeus said, all I want is that darkness will leave me alone. Bátíméù sọ pé ohun tí mo fẹ́ náà ni kí òkùnkùn kó fi mí sílẹ̀. Enough is enough. Ó tó gẹ́. And then Jesus issued a decree Jésù wá pa àṣẹ. and said, Ó wí pé let there be light. jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Suddenly, Lójijì, darkness disappeared from the life of Bartimaeus. òkùnkùn sì ó pòórá nínú ayé Bátíméù. You know, in Genesis chapter 1 from verse 1 to 3, Nínú Genesis orí kìíní ẹsẹ̀ kìíní sí ìkẹta. Genesis 1 from verse 1 to 3, Genesis orí kìíní ẹsẹ̀ kìíní sí ìkẹta. in the beginning God created the heaven and the earth. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Everything was confused and empty Gbogbo sì wà ní jújù, ó sì ṣófo. until God said, let there be light. Títí di ìgbà tí Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. And there was tremendous transformation. Bẹ́ẹ̀ sì ni ìyípadà ńlá ó ṣẹlẹ̀ So, lọ́gán. you see, when God speaks, it is done. Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, ó ti di mímúṣẹ. In Psalm 33, verses 8 and 9, Orin Dáfídì orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹjọ àti ìkẹsàn-án. Psalm 33, verses 8 and Orin 9, Dáfídì orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹjọ àti ìkẹsàn-án.
Amen and amen. Àmín. I want you to please listen carefully to this. Ẹ jọ̀wọ́ mo rọ̀ yín ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ gidigidi sí ohun tí a fẹ́ sọ yìí. Because Daddy said there's someone here. Nítorí dáàdì sọ pé ẹnìkan bẹ níyì. He said, I'm going to open the door of the dam of blessings to you. Ó ní òun ò ṣí ilẹ̀kùn àgbájọ omi ìbùkún sí ọ. He said, but you must be careful how you handle the flood of blessings. O ní láti ṣọ́ra bí wàá ṣe àkóso ọ̀pọ̀lọpọ̀ omíyalé ìbùkún yìí. Because the blessings will come like a flood. Pé ọ̀pọ̀lọpọ̀ ìbùkún yóò máa ya lù ọ́ bí omíyalé ni. Be careful how you handle it Jọ̀wọ́ ṣọ́ra bí wàá ṣe máa ṣe àkóso rẹ̀ when it happens. nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe. All right. Now, Psalm 33 verses 8 and 9, the Bible says, when God speaks, it is done. Bíbélì sọ wípé nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ ó ti di ṣíṣe. Now, the beautiful thing about that is that this God who speaks and is done Tó rẹwà nínú èyí ni wípé Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó di mímúṣẹ yìí. has delegated that power Ó to ti- his servants. Ó ti wá fi agbára náà lé àwọn ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́. He has said Ó ti wípé that whatever they bind on earth will be bound in ní heaven. ohun tí a bá dè láyé ni a ó dè lọ́run. Whatever they loose on earth will be loose in heaven. Ohun tí a bá sì tú láyé ni a ó tú lọ́run. I don't want to tell you more stories, but there's a story behind that passage as far as I'm concerned. Mi ò fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún yín ṣùgbọ́n ìtàn kan bẹ lẹ́yìn ẹsẹ̀ bíbélì yìí bí bó ṣe kàn tèmi. He had said in his word, Wọ́n ti sọ tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. that when you fulfill certain conditions, Nígbà tí ẹ bá mú àwọn ìdíyelé kan ṣe, you will decree a thing and it will be established unto you. ẹ̀yin yóò pa àṣẹ fún bẹ́ẹ̀ sì ni a ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín. He has said in 1 Samuel chapter 3 verse 19. Wọ́n ti sọ nínú ìwé Sámúẹ́lì kìíní orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún. 1 Samuel 3:19. Sámúẹ́lì kìíní orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún. That he will not even allow the word of his servant to fall to the ground. Pé òun ò tilẹ̀ ní jẹ́ kí ọ̀rọ̀ ẹnu ìránṣẹ́ rẹ̀ kó lọ sílẹ̀ tó já sílẹ̀. Do you know the reason I'm rejoicing with you tonight? Ní ẹ mọ ìdí tí mo fi ń bá ọ yọ̀ lálẹ́ yìí. He has given me the permission Wọ́n ti fún mi ní ó ti yọ̀ǹda mi to issue certain decrees tonight. láti pa àwọn àṣẹ kan lálẹ́ yìí. And I will tell you a little story before we do that. Màá wá sọ ìtàn díẹ̀ fún yín kí a tó ṣe léyìí. Some of you know the story too. Ọ̀pọ̀ nínú yín mọ àwọn ìtàn yìí náà bákan náà. A daughter of mine was applying for American visa. Ọmọ mi kan fẹ́ ń tọrọ ìwé ìrìnnà lọ sí Amẹ́ríkà. She came to me Ó wá bá mi that I should pray before she will go for the interview. pé kí n gbàdúrà fún òun kó tó lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. We prayed. A gbàdúrà. She left. Ó lọ. She came back. Ó wá padà wá. I said, Daddy, they didn't give me. Ó ní wọn ò fún mi. Oh, I said, sorry. Oh. Ó ní má bínú o. She said, I know they won't give me. Ó ní mo mọ̀ pé wọn ò ní fún mi. I said, what do you mean? Mo ní kí ló dé? We prayed. A gbàdúrà. He said, when we finished praying, Ó nígbà tá a gbàdúrà tán. you didn't say it is done. Ẹ sọ pé a ti ṣe é. Oh, Mo ní okay. I'm sure they asked you to appeal. mo ní ṣé wọ́n ní kó sọ fún wọn pé kò tẹ́ ọ lọ́rùn. And she said, yes. Ó ní bẹ́ẹ̀ ni. I said, appeal. Ó yá mo ní kó wá lọ kọ ìwé kò tẹ́ mi lọ́rùn sí But wọn. this time round, Ṣùgbọ́n nísinsìnyí it is done. a ti ṣe é. So she left. Ó wá lọ. When with the same papers that she went with the first time, Ó kó gbogbo àwọn ìwé kan àkọ́kọ́ náà ó kó wọn padà lọ fún un. and you know when they refuse you like that, Nígbà wọn bá ti sọ pé wọn ò ní fún ọ níwèé ìrìnnà. if you appeal, Tó bá wá padà sọ pé kò tẹ́ ọ lọ́rùn. they will send you to the one who refused you, Ẹnì yẹn gangan náà máa tún rán ọ padà sí. so that you can't go and deceive somebody else. Kó má bàa lọ tan ẹlòmíì. So she went back to the same person. Ó wá tún padà lọ sọ́dọ̀ ẹni yìí. That fellow looked at all the papers Ó wá wo gbogbo ìwé rẹ̀. and said,
You mean we refuse you? ó ní ṣé orí tòótọ́ la wá kọ̀ pé a ò fún ẹ níwèé. She said, yes, ma. ó ní bẹ́ẹ̀ ni Okay, 2-year multiple. mo wá fún ọ lọ́dún méjì. Tonight, lónìí Daddy asked me to give you 5 minutes ọlọ́run ní kí n fún yín ní ìṣẹ́jú 5 to ask for anything you want. láti béèrè fún ohunkóhun tó o bá fẹ́. And then he asked me to decree. lẹ́yìn náà ó wá fún mi sọ fún mi pé kí n pàṣẹ. So it's up to you now. nítorí náà ó kù sí ọ lọ́wọ́. Don't ask for small things. má béèrè ohun yẹpẹrẹ. Ask for only things that only God can do. àwọn ńlá tó jẹ́ pé ọlọ́run nìkan ló lè ṣe é. You have only 5 minutes. ìṣẹ́jú 5 péré ló ní. 5 minutes. ìṣẹ́jú 5 péré. And if you like, waste the 5 minutes. tó bá sì wá wù ọ́ o lè fi ìṣẹ́jú 5 náà ṣeré. If you like, take the 5 minutes very seriously. tó bá wù ọ́ o lè mú ìṣẹ́jú 5 náà lókùnkúndùn. And ask God for something very, very serious. yóò wá béèrè lọ́wọ́ ọlọ́run ohun tó nípọn gidigidi. 5 minutes. ìṣẹ́jú 5.
Thank you, Father. Bàbá ẹ ṣeun. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. I want you to kindly stand and lift up your hands. Jọ̀wọ́ níbi tí a wà yẹn jẹ́ kí a dìde dúró kí a sì dán ọwọ́ wa sókè. And please let your amen be loud and clear. Kí àmì rẹ kí ó sì rinlẹ̀ dáadáa. Father, I want to thank you. Bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín. I stand before your people today Mo dúró níwájú àwọn èèyàn rẹ lónìí. as your representative to them. Gẹ́gẹ́ bí ikọ̀ rẹ sí wọn. And as their representative to you. Àti gẹ́gẹ́ bí ikọ̀ wọn náà sí ìwọ Ọlọ́run. I want you to be known today, Lord, Mo fẹ́ kí ó di mímọ̀ lónìí Olúwa that you are the one who sent me. pé ìwọ ló rán mi. And so, Lord, Nítorí náà Olúwa, that these people may know kí àwọn wọ̀nyí kí ó lè mọ̀ that I've done everything according to your will. pé nípa bí o ṣe pa á láṣẹ fún mi ni mo ti ṣe ohun gbogbo. As I decree now, Bí mo ṣe ń pa àṣẹ lónìí, establish it by fire. ẹ fìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú iná. In that name that's above every other name, Ní orúkọ náà tó ju gbogbo orúkọ lọ, I decree mo pa àṣẹ. you will not die young. Ẹ ò ní kú ní kékeré. There will never again be tragedy in your home. Àjálù ibi kò ní ṣẹlẹ̀ nílé yín mọ́. Beginning from now, Bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ, you will continue to rise. ẹ ó sì máa lo gòkè sí i. From this moment, Láti ìṣẹ́jú yìí lọ, your progress will be rapid. ìlọsíwájú yín yóò máa jẹ́ ní kánkán. Every obstacle in your way, Gbogbo ìdíwọ́ àti ìdènà tí ń bẹ lọ́nà yín, I remove now in Jesus' name. gbogbo wọn ni mo fàtu nísinsìnyí lórúkọ Jésù. You will never beg again. Ẹ ò ní tọrọ jẹ mọ́. Every door that have been closed against you Gbogbo ilẹ̀kùn èyí tí a ti tì mọ́ yín will open before the new year. ni ẹ ó ṣí kí ọdún tuntun ó tó bẹ̀rẹ̀. You will never wear the garment of shame again. Ẹ ò ní wọṣọ ìtìjú mọ́ láéláé. Everything that will make your joy full, Gbogbo ohun tí ó mú kí ayọ̀ yín kún, receive it right now. ẹ gbà á nísinsìnyí. And everything you have asked for, Ohun gbogbo tí ẹ sì ti béèrè, the Almighty God will give it to you today. Ọlọ́run Olódùmarè yóò fún fún yín lónìí. I decree, Mo pa á láṣẹ, it shall be well with you. yóò dára fún yín. You will never know failure again. Amen. Ẹ ò ní mọ ìjákulẹ̀ mọ́. You will never be defeated again. A ò ní lù yín bolẹ̀ mọ́. Everything the enemy has stolen from you, Gbogbo ohun tí ọ̀tá ti jí lọ lọ́wọ́ yín, you will get it back double in Jesus' name. ní ìlọ́po ẹ ò rí wọn gbà padà lórúkọ Jésù.
and the anointing to serve God. àti ìfàmì òróró yàn láti sin Ọlọ́run. Receive it right now. Ẹ gbà á nísinsìnyí. My God, who can use an 80-year-old woman to raise the dead, Ọlọ́run mi tó lè lo obìnrin ọmọ 80 ọdún láti jí òkú dìde. will use you for greater things. Yóò lo ìwọ náà fún ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó tiẹ̀ ga jù báyìí lọ. It shall be well with you. Yóò dára fún ọ. Your joy will be full. Ayọ̀ yín yóò kún. You will never go back again. Ẹ ò sì ní di apadà sẹ́yìn mọ́. And you will serve God all the days of your Ẹ life. ò sì sin Ọlọ́run títí dé òpin. In Jesus' mighty name, I have decreed. Ní orúkọ ńlá Jésù ni mo pa á láṣẹ. If you receive that, let me hear you shout a very big hallelujah. Hallelujah.